Ẹ káàbọ̀ padà, ẹ rí pé ó ṣe bí ọjọ́ mélòó kan, ẹ má bínú, iṣẹ́ ti bẹ̀rẹ̀ báyìí. Nígbà tí mi ò ṣe fídíò yẹn, àwọn function kan tún ti wà tí Excel ti kó jáde. Ìkan lára wọn la fẹ́ wò lénìí. Ìyẹn là ń pè ní GroupBy. Kí ni iṣẹ́ GroupBy? Tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá bá fẹ́ analyze irú data báyìí nísìnyí, a máa lọ lo pivot table àbí bóyá a fẹ́ mọ iye owó tá pa ní oṣù kọ̀ọ̀kan, pivot table la máa fi ṣe. Ṣùgbọ́n nísìnyí mo lè lo GroupBy. Tí n bá lọ kọ GroupBy nísìnyí tí mo ṣí bracket mi, ó béèrè pé àwọn nǹkan wo ni mo fẹ́ kó tò síbi rows mi báyìí. Ìyẹn làwọn oṣù yìí àbí? Tí n bá mú àwọn oṣù yẹn, comma. Kí ni next thing? Values. Àwọn nǹkan wo ni mo fẹ́ so pọ̀ mọ́ra wọn? Bóyá revenue ìbáyìí ṣe comma. Kí ni nǹkan tí mo fẹ́ kó ṣẹlẹ̀ sí revenue yìí? Ṣé mo fẹ́ ṣe àròpọ̀ ẹ̀ ní sum? Ṣé percentage ẹ̀ ni àbí average àbí count? Nǹkan kí nǹkan tí n bá fẹ́ ṣe sí. Ṣùgbọ́n eléyìí a fẹ́ rò pọ̀, mo mú sum. Tí n bá ti bracket yẹn nísìnyí, ẹ máa wo dán yẹn hàn tí mo tẹ enter. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀, ó ti bá mi lọ ka gbogbo August tó wà níbí báyìí. Ó ti ṣe àròpọ̀ gbogbo revenue yẹn. Ẹ rí pé irú nǹkan báyìí la máa lọ lò ṣe pivot table tẹ́lẹ̀ láti fi ṣe. Ṣùgbọ́n nísìnyí a lè lo GroupBy. Àwọn míì náà tún wà o, pivot by náà wà. Màá tún ṣe ìyẹn náà fún wa. Ṣùgbọ́n jẹ́ ká lọ gbìyànjú eléyìí wò, ká wo bá ṣe lè mọ̀ ọ́ lò dáadáa sí.